Baba wako wababa na waeleshe kipeo. Baba wewe na kuwao hawa unubako kajowo kaiwa pada lai Jehovah Jesus Christi Michael Imimo Baba wa ti Olorun wa Lora teleda wa nigba ti Christian pada lo o fi majemu tuntun lele nipa fifi han awon asiwaju yen ni awon apostle ni o ta ma se ni ran titi lai lai eyi ni onje ale oluwa je ni wakati a lo sinu eko ati oro iyanju ni soki lori jije ara oluwa oluwa shamona wa ko wa kale ma se fere ti dopin oruko Jesus Christ oluwa wa amen iwe eko kini lari ni iwe keji ti Mose ta pe ni Exodus ori ogbo lati ese keta di ni ogun ti de ofun eko kan le logun Exodus chapter number 30 reading through verses 17 to 21 ni eko keji lari ninu yin rere ti Jesus Christ ba ti towo Matthew ko ori kẹrin di ni ogbon 26 a o bere kika re lati ese iketa di ni ogun ti de ese ogbon oni fun Kristi loke orun hallelujah oluwa ta muto awa ni won ije ara oluwa igege bi Jesu ti pa lase o ti wa lati atete kan se nigbati oluwa pa lase fun Mose ipe ko se awon ohun elo kan sile eyi ti o fi apere si pe eleyi ni awon eniyan o ma we owo ati ese won eya won wo not just everybody sugbon awon alufa atomo lefi ti won wo inu pepe ni igba atijo oluwa si so fun won pe idi ti mo se so be ni pe ki won ma ba ku nitori pe eni to ba ku sinu pepe a je wi pe o sese olorun awon angeli si lu pa sinu pepe nibe iru eni be a ka si eni rira nigba ni nigba ti Jesu de Mose se gege bo ti so awon alufa that is idile Aaroni ati awon omo etan je omo Lefi won si tele gege bi o ti pa lase sugbon gba ti Jesu de oni majemu tuntun lohun mu wa eyin na e je ka wo e ri pe bi aso ba ti gbo ki hun yan wo jade mo sugbon bi eni o ba ra aso tuntun bi ko lo sode lo ma se bẹẹni ọrọ Jesu ri tori pe ẹnikẹni to ba ti wa ninu Jesu o ti di ẹda tuntun Jesu so eyi fun awa eniyan paapaa julọ awa ta pera ni ọmọ lẹyin rẹ wi pe eniyan to ni wa ẹda tuntun ni wa a ki n se ni ti aye le fi se sin abi se lẹlẹya mo ati wi pe niwọn igba ta ba ti tẹle igbe kalẹ naa idalẹbi kankan o si fun wa tori iwe Romu naa jẹ ko ye wa bẹẹ nibi kan nu iwe Romu o ni idalẹbi o si fun ẹnikẹni to wa ninu Jesu Kristi Jesu so nigbati o ti mo gbogbo to ma sele si eto atorun ni eni ti moto kọlu to ku n to ati yan fun latorun ni ba o ba ti yan moto ko le kuku moto Kristi ti mo wipe o ma waye wajiya o ti mo wipe won ma gba bodi fun o ti mo wipe won ni gba ti won sugbon a ti ya awon kan soto lati gba won la ti won o gbodo parun gege bi opin aye na la ri leni a le fi fokan bale sin mo nitori arun eyo kan pere Jesu de ti so o e wa gbo to so ninu eko keji yen lati ese kokan le ni ogun si ese ike dogbon o ni bi won si tin je won wipe looto ni mo fun yin okan ni yin yo fi mi han it has been prearranged by God himself divine arrangement ni o ti mo to ma sele but o fe ye ki oro ta tenu awon woli so ko wa si mu se
nitori pe bi oro yin o ba wa si muse aye oni gbagbo pe nitoto l'Olorun wa to mo ngbogbo no ngbo to si le se ngbogbo won si kaanu gidigidi olukuluku won bere si bi lere bi pe Oluwa emi ni bi gbogbo wa na ni la ma tabi tin kokan ba sele a ba kedun sugbon gbogbo awon to n ba kedun yen nje litoto ni won kedun tokan tokan pelu onitan inu awon kan dun pe Olorun mu inu awon kan si n ba kenu to to pe ah pelu gbogbo la la ti n teni ise nje se bo se ye ko rire o wa down ni verse 23 o ni eni ti o n ba mi to bo that is ibikule o ba payan tita o le payan ara ile eni lo n se ni eniyan lo n se yan ko se se faledo lati mo sare afoju boni le o ba toka si fun hallelujah ara ninu Oluwa Jesu mo o mo yi pe ko si bo ti le wo ko ri akosile ko le tase nitori ohun na lo gbadura won ni nigba to n gbadura lori oke yi pe ki nkan yi ma ba wa si muse won ni aogun to n jade lara Jesu o dabi iro eje to bege o so fun Olorun baba o ba de ki wakati ki ago yi ko re koja sugbon Oluwa ngba to Oluwa o gba fun nitori pe a ti seto e tori na ohunkohun te dada laye ohunkohun to sele se laye ohunkohun to nla koja laye ati ko ni ohun ta ti ko ati ko ko le se yi pada lagbaja payan kini kan iku ma ri nkan kan kan to ma fi kewo iwe ifihan so fun wa nibi kan o ni nikeyin ta ma se daju aye o ni ati iku ati isa oku la ma se dajo won la ma koko se dajo won kini di iku to payan ko fe mo boya o jebi aboye ko ku nta yan abi ko ye ko ku isa oku na ko ni wo pe eni yi o 100 odun ma ni Olorun so 120 years ma ni maje mo Olorun mi David Bate go through so many challenges to so pe between 70 and 80 ni sibe obo mo ojo ba de bo ba ri mole ile ma lanu agba won la se ma ko se dajo won Jesu mo ohun lo se so fun won o wa so wi pe e wa emi n lo sugbon mo fe fi nkan tuntun lele fun yin to ma ma so yin di eni iyi ati eni igbara ohun ni o n jale Oluwa yi o si so o ni nigba ta de ese ikerin o din ni ogbon o ni bi won si tin jeun Jesu mu akara o si sure o si bu o si fi fun awon omo eyin re o wi pe gba je iyi ile ara mi o si mu ago dupe o si fi fun won o wi pe gbogbo yin emu ninu re ẹri pé kò sọ yí pé káwọn kan gbà ó ní gbogbo yín that is why máa fa àwọn tó ń sá fún oúnjẹ alẹ́ Oluwa Jésù sọ pé àwọn kan ni ṣùgbọ́n ẹni tó jẹ́ sínú èrí sínú ẹ̀gbin sínú ọ̀tẹ̀ tẹ́tẹ́ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ wà nínú ẹ̀ májèlé lọ́njẹ Jésù ní gbogbo yín ló wí kò sọ wípé Judas Iscariot ta ti mọ̀ táṣìírí ẹ̀ ti tú ọ̀rẹ́dì kò ní kó má nípìn nínú ẹ ó kù sẹ́mi àti ẹ lọ́wọ́ láti ní a rethink ká ní ìrònú pé àdá tòótọ́ pé Oluwa wó mi palẹ̀ kó tún mi mọ sọ mí dẹ̀dá tuntun kí n lè yè kí n lè bá Kristi jọba níkẹyìn ó ní gbogbo yín ẹ mú nínú rẹ torí èyí ni májẹ̀mú mi ti májẹ̀mú tuntun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ kò sọ wípé wọ́n mọ̀ pé gbogbo agẹ́bí orin ìjọba ti sọ pé gbogbo ayé ló ṣe tí wọ́n sì kùnà ògo rẹ̀ ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò gba wàhálà kò sọ́nà míì tó lọ sọ́run òun ló ṣe sọ fún wa dandan ni kéèyàn jẹ ara Oluwa ẹni tí ò jẹ ara Oluwa kò nípinnu májẹ̀mú tuntun ó ṣeé ṣe kó ẹ pé torí pé lómi ò jẹ ara Oluwa ó iṣẹ́ ẹ̀ lè jóná nítorí ọ̀rọ̀ tẹnu rẹ sọ yóò borí dandan àdúrà mi ni wípé bá a ti ń jẹ tọdún yìí a ò ní jẹ sí ìparun a ò ní jẹ sí ikú a ò ní jẹ sí àìsàn a ò jẹ sí ìyà ìnípẹkun àti níkẹyìn ohun káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ló fọ sí wa lórúkọ Jésù Kristì Olúwa wa.